Fọláṣadé aya Ọmọ́tọ́ṣọ́ ó kú oríire ó kú oríire ire ní tèmi tìrẹ tèmi tìrẹ ire ní tèmi tìrẹ lọ́jọ́ gbogbo nígbà gbogbo nígbà gbogbo. Ìyálájé ṣọjọ́ ìbí gbogbo wa la bá ṣe gbogbo wa la bá yọ̀ ó kú oríire ọmọ lọ́jọ́ ìbí ó kú oríire ẹ̀mí rẹ̀ àtọ̀kọ́dún láyé. Fọláṣadé aya Ọmọ́tọ́ṣọ́ ó kú oríire ọjọ́ ìbí mọ́mì Ìyálájé. Fọláṣadé ọmọ ọlọ́jọ́ ìbí aya Ọmọ́tọ́ṣọ́ Ìyálájé aláyẹ̀rẹ́ lọ́jọ́ ìbí gbogbo àgbáyé ló bá ẹ̀ dúpẹ́. Ìyálájé. Fọláṣadé gbogbo àgbáyé ló bá ẹ̀ dúpẹ́ fóore tọ́lọ́run ṣe nínú ayé ẹ̀. ìyẹn gangan ló fi mọ́pẹ́ wá ọmọ lọ́jọ́ ìbí. Fọláṣadé màmá Pamílẹ̀ Ọmọ́tọ́ṣọ́ màmá Àríkẹ́ lọ́jọ́ ìbí gbogbo àgbáyé ló bá ẹ̀ dúpẹ́. Ìyálájé. ọkọ ẹ̀chì fọjẹ́ lálù Ọmọ́tọ́ṣọ́ ó ní kí ẹ pé ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀ láyé. ọmọ lọ́jọ́ ìbí lónìí ẹ ṣeun tẹ́ ó padà lẹ́yìn mi ó arúgbó ọjọ́. ẹ ṣeun tẹ́ ó padà lórí ọmọ tẹ́ ó padà lórí ẹbí tẹ́ ó padà lórí ọkọ lórí ìdáwọ́lé rẹ̀ tẹ́ ó padà ní gbogbo ìrìn àjò rẹ̀ ó kú oríire. tẹ́ ó padà èmi olórí Ajíbọ́bá rẹ̀ ń bá ẹ dúpẹ́ happy birthday. ṣeun tẹ́ ó padà ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ nínú owó nínú ọlá nínú àlàáfíà aṣọdúnmọ́dún